Dúró tì mí, jọ̀wọ́ dúró tì mí. Ọ̀rọ̀ ìfẹ́ ò ṣe mí báyìí rí. Bí o ṣe máa ń wò mí àti ìkẹ́ tó fi máa ń gẹ̀ mí. N ò ṣe alábàápàdé irú rẹ̀ rí. Bí ìfẹ́ rẹ ṣe ń ró pọnlápọnlá bí ìlù bàtà lọ́kàn àyà mi, ń ṣe ló ń ṣe mí bí ẹni wípé èmi rẹ ti dàbí àpáàdì tó dojúkọ ògiri tógiri ní í ṣe. Mo lérò wípé ó tó àsìkò láti jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ jù bí o ti lérò lọ. Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú. Inú ọkàn àyà mi nífẹ̀ẹ́ rẹ ń gbé. Inú mi dùn láti jẹ́ kí o mọ̀ pé ìwọ ni ààyò ọkàn mi o. N ò mọ ọ̀nà àbáfilu ìlúfẹ́ yìí. Bóyá ò bá mọ irú ijó tí o lè jó sí. Ṣùgbọ́n mo fẹ́ kí o mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ dénú dọ́kàn mi, olólùfẹ́ mi.